Sunday Igboho kó ìdààmú bá Ṣèyí Makinde àti ìjọba rẹ̀. Ó dájú pé nínú ìdààmú ọkàn gidi ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Makinde àti ọ̀pọ̀ àwọn tí wọ́n jọ ń ṣèjọba ẹ̀ wà báyìí o. Nítorí wọn kò mọ èyí tí wọn yóò ṣe mọ́, pàápàá nítorí ìṣẹ̀lẹ̀ ìjínigbé àti ìfẹ̀míṣòfò tó ń lọ ní ìpínlẹ̀ wọn. Ohun tó sì fa ìdààmú ni pé àwọn kan ti ń pe Makinde pé kó pe Sunday Igboho nínú àwọn tí wọ́n jọ ń ṣèjọba yìí náà ni wọ́n sì ń sọ bẹ́ẹ̀ pé bóyá ọkùnrin náà lè ṣe nǹkan kan sí àwọn ọmọléèwé àti tíṣà tí wọ́n jí gbé ní ahoro ẹ̀sìn ẹ̀lẹ̀ kó tó di pé gbogbo àwọn èèyàn tí wọ́n wà nígbèkùn náà yóò kú sọ́dọ̀ àwọn afẹ̀míṣòfò aláìláàánú tó jí wọn kó lọ. Ohun tó ṣẹlẹ̀ ní ọwọ́ alẹ́ àná ní ọjọ́ àbámẹ́ta ogúnjọ́ oṣù yìí ló dá ohun tí àwọn èèyàn náà ń dààmú lé lórí sílẹ̀ nígbà tí fídíò kan jáde pé àwọn tí wọ́n jí obìnrin aláboyún àtàwọn ọmọ ẹ̀gbẹ́ ní ìlú Ìgbòho ti kó wọn síta o, wọ́n sì ti dá wọn padà sáàrin àwọn èèyàn wọn. Kò sí ọ̀rọ̀ ẹni tí fídíò náà kò yà lẹ́nu, bí àwọn kan sì ti ń sọ pé òótọ́ mà ni, bẹ́ẹ̀ làwọn kan ń sọ pé irọ́. Àmọ́ nígbà tí àwọn tí wọ́n jí gbé tí wọ́n fi sílẹ̀ kò jiyàn pé láti ọ̀dọ̀ àwọn Sunday Igboho làwọn ti rí ìrànlọ́wọ́ gbà, kò sí ẹni tó lè pe kinní náà nírọ́ mọ́. Bẹ́ẹ̀ kì í ṣe pé Sunday Igboho lọ sínú igbó lọ bá àwọn Fúlàní ajínigbé ibẹ̀ jà, ọ̀rọ̀ ẹnu lásán ló sọ ránṣẹ́ sí wọn. Nígbà tí ilẹ̀ yóò sì fi ṣú pátápátá lọ́jọ́ náà, àwọn afẹ̀míṣòfò yìí kó àwọn tí wọ́n jí gbé jáde. Ohun tó kọ̀rọ̀ ìròyìn bá wọn nínú ìjọba Makinde nìyẹn, torí títí di àsìkò yìí ni wọn ò tí ì mọ ohun tí wọn yóò ṣe gan-an. Ohun tó ṣẹlẹ̀ ni pé wọ́n ti jí obìnrin kan àti àwọn ọmọ ẹ̀ méjì lọ, bẹ́ẹ̀ ni wọ́n jí aláboyún míì pẹ̀lú wọn. Ńlá àwọn Fúlàní ajínigbé náà bá bẹ̀rẹ̀ sí dúnàádúrà. Wọ́n kọ́kọ́ ní mílíọ̀nù lọ́nà 300 million naira làwọn yóò gbà. Nígbà tó yá ni wọ́n bá tún ní ó dáa, àwọn yóò gba mílíọ̀nù lọ́nà 150 million naira. Wọ́n ní iye tí àwọn dín owó náà sí nìyẹn. Àwọn èèyàn náà kò rí owó tí wọ́n ń béèrè yìí pé rárá. Àbí níbo ni kí wọ́n ti rí i? Ni wọ́n bá ṣàyè tí wọ́n rí kó jọ, wọ́n sì fi ránṣẹ́ sí àwọn ajínigbé yìí. Àmọ́ kàkà kí wọ́n gba owó náà, kí wọ́n fi àwọn tí wọ́n jí gbé sílẹ̀, wọ́n gba owó, wọ́n sì pa aláboyún kan tó wà láàrin wọn. Bẹ́ẹ̀ ni wọ́n pa ẹlòmíì nínú àwọn tí wọ́n gbé owó ìtúsílẹ̀ náà lọ, láti lè fi hàn pé tí wọn kò bá wá owó náà wá, pípa làwọn yóò pa àwọn tó kù náà. Wọ́n tú ẹnìkan sílẹ̀ nínú àwọn tí wọ́n gbé owó lọ. Wọ́n ní kí tọ̀hún lọ sílé kó lè lọ sọ ohun tó ń ṣẹlẹ̀ fún wọn, kó ròyìn ohun tí ojú òun rí nínú igbó ọ̀dájú náà fáwọn èèyàn wọn. Òun nìyẹn bá padà sílé. Ọ̀rọ̀ náà sì gbé jẹ́bẹ́tẹ́ lé àwọn àgbààgbà ìlú àti àwọn alágbára ìlú wọn lọ́wọ́. Kí ni ká tún pè yí sí? Ohun tó jẹ́ kí àwọn àgbà ìlú náà dọ́gbọ́n ránṣẹ́ sí Sunday Igboho rèé. Ṣé ọmọ ìlú náà ni? Orúkọ ìlú náà ni wọ́n sì fi ń pè é, torí bó tiẹ̀ jẹ́ pé Sunday Adéyẹmọ gan lórúkọ tiẹ̀, Sunday Igboho ló mọ́ ọ lórí. Ní Sunday bá wọ ìlú lọ́jọ́ náà, ìyẹn lánàá ọjọ́ Sátidé. Bó ti wọ ìlú náà ló sá gbogbo àwọn olórí Fúlàní ibẹ̀ jọ àti àwọn tí wọ́n wà lágbègbè àti ìgbèríko. Ó ní kí wọ́n wá bá òun, ní gbogbo wọn bá sì wá. Wọ́n fẹ́ gbọ́ ohun tí Igboho fẹ́ sọ fún wọn. Níbi ìpàdé yìí ni Igboho ti fìbínú sọ̀rọ̀ sí àwọn aṣáájú Fúlàní náà. Ó ní, èmi ni Sunday Igboho, ẹ lè máa jí àwọn èèyàn gbé nílùú bàbá tèmi níbí o. Mi ò kí ṣe ọmọ àlè ìlú yìí o, ojúlówó ọmọ Igboho ni mí. Ẹ jí obìnrin aláboyún àtàwọn ọmọ ẹ̀ gbé. Ẹni tó mú owó ìtúsílẹ̀ wá fún yín ẹ pa, ẹ tún pa aláboyún yẹn, irú kí nìyẹn? Ẹ tiẹ̀ ní bẹ̀rù Ọlọ́run. Kò sóhun tí ẹ lè wí fẹ́mi o, àwọn ọmọ yín ló ń ṣiṣẹ́ yẹn, àwọn ni wọ́n ń ṣe é. Ṣé bí kìdá àwọn Yorùbá ni wọ́n ń jí gbé? Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Bí ẹ bá fẹ́ kájọ wà nírẹ́pọ̀ níbí, irú eléyìí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́ o. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ rárá ni. Wákàtí 2 péré ni mo fẹ́ fún yín. Tí ẹ kò bá fi àwọn obìnrin yẹn àtàwọn ọmọ ẹ̀ sílẹ̀ láàrin wákàtí 2 yẹn, àjọ máa kojú ara wa o. Nọ́mbà táwọn afẹ̀míṣòfò yẹn fi ń pè nígbà tá a bẹ̀rẹ̀ sí tọpinpin ilé Aláàjì ló gbé wa dé o. Wọ́n tún gbé wọn kúrò níbẹ̀ láàrin òru. Wọ́n gbé wọn lọ sí agboolé Bání. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbé wọn lọ sí agboolé Baálẹ̀ níbi tí wọ́n gbé wọn sí báyìí. A mọ gbogbo ẹ o. Àwa ò lówó ransom kankan tí a fẹ́ san o. Ẹ̀yin Fúlàní náà ní kẹ́ ẹ lọ wá owó yẹn láàrin ara yín, kẹ́ ẹ san fáwọn èèyàn yìí.
tèmi ni pé láàárín wákàtí méjì àfi kí n rí àwọn tí wọ́n jí gbé yẹn o, bí bẹ́ẹ̀ kọ́ a máa pàdé ara wa láìpẹ́ rárá. Bí Ìgbòho ti sọ fáwọn aṣáájú Fúlàní tí wọ́n wá bá a nìyẹn. Báwọn kan sì ti rí fídíò náà, pàápàá àwọn tí wọ́n wà níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn míì tí wọ́n fẹ́ràn wọn. Ohun tí wọ́n ń sọ ni pé irú nánsẹ́ǹsì wo nìyẹn? Ṣé Ìgbòho níjọba ni? Ohun tó ń ṣe kò bófin mu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní ọkùnrin náà kàn fẹ́ fàbùkù kan ara ẹ̀ ní nígbà tí wákàtí méjì bá kọjá, tí ọjọ́ kan lọ, tí ọ̀sẹ̀ kan kọjá, tí wọn ò rí àwọn tó lórí pé kí wọ́n fi sílẹ̀, gbogbo ayé yóò mọ̀ pé ẹnu lásán ló ń lò, kò ní nǹkan kan. Bẹ́ẹ̀ làwọn míì ń bá wọn jà pé kí ló burú tí Ìgbòho bá gbọ̀nà tó mọ̀ láti gbà àwọn èèyàn ẹ̀ sílẹ̀. Ṣé bí ìlú tí wọ́n ti bí i ni? Kí ló dé tí kò lè ṣe ohun tó ń lérí pé òun lè ṣe fáwọn aráàta fáwọn aráalé ẹ̀, pé kò sí ohun tó burú nínú ohun tó ń ṣe? Àwọn tí wọ́n sì ní ìwà tí Ìgbòho hù kò bófin mu, àwọn èèyàn yìí náà ni wọ́n ń béèrè lọ́wọ́ wọn pé ṣé ìwà tí àwọn Fúlàní ń hù ló bófin mu? Pé ṣé òfin Ọlọ́run ló bá mu ni tàbí òfin èèyàn? Kí wọ́n lọ sílé onílé, kí wọ́n jí aláboyún àti àwọn ọmọ ẹ̀ gbé, kí wọ́n béèrè owó ìtúsílẹ̀, kí wọ́n fún wọn ní iye tó wà lọ́wọ́ wọn, kí wọ́n sì pa ẹni tó gbé owó náà lọ nítorí kí wọ́n lè halẹ̀ mọ́ àwọn èèyàn pé àwọn lágbára lórí wọn. Wọ́n gbọ́dọ̀ wá owó náà jáde. Bí ọ̀rọ̀ náà ti ń lọ tó ń bọ̀ láàrin àwọn èèyàn rèé, tí kálukú sì ń retí ohun tí yóò ṣẹlẹ̀ lẹ́yìn wákàtí méjì tí Ìgbòho fáwọn aṣáájú Fúlàní gbogbo. Ohun tí ọ̀rọ̀ náà ṣe di ìyanu fún gbogbo èèyàn rèé, nítorí nígbà tí kálukú àwọn èèyàn tí wọ́n ń gbé ìlú oríṣiríṣi káàkiri ayé yóò jí ní òwúrọ̀ yìí, fídíò kan ni gbogbo wọn bá lórí ayélujára. Fídíò àwọn aráàlú Ìgbòho tí wọ́n ń jó, tí wọ́n ń yọ̀, tí wọ́n ń pariwo Ìgbòho òòṣà, tí wọ́n sì ń sọ pé wọ́n ti fi àwọn tí wọ́n jí gbé sílẹ̀ o. Fídíò náà tó hàn pé alẹ́ tàbí ọwọ́ òru ni wọ́n ti yà á fi Sunday Ìgbòho hàn láàrin àwọn aráàlú náà, tí wọ́n sì ń pariwo ayọ̀ pé wọ́n ti fi àwọn èèyàn wọn tí wọ́n jí gbé sílẹ̀ o. Bí fídíò náà ti jáde làwọn èèyàn ń jó. Síbẹ̀ àwọn èèyàn tí wọ́n fẹ́ràn ìjọba sì ń pariwo pé irọ́ ni, pé báwo ló ṣe lè jẹ́ bẹ́ẹ̀, níbo ló ti lè rí wọn gbà jáde. Kódà àwọn míín sọ pé ó lè jẹ́ òun gan ló ti tọ́jú àwọn èèyàn náà pamọ́ tó sì fi wọ́n sílẹ̀ nígbà tó wù ú. Àmọ́ àwọn ọlọ́gbọ́n o àti àwọn onílàákàyè kò gbà bẹ́ẹ̀, nítorí lójú gbogbo ayé ló ti kó àwọn aṣáájú Fúlàní jọ, tó sì ṣe fídíò wọn, tó sì bá wọn sọ̀rọ̀, tó sì lérí pé òun yóò wọ inú igbó tí àwọn Fúlàní ọmọ wọn wà tí wọ́n ti ń ṣe aburú náà. Tí àwọn bá sì ń padà bọ̀, àwọn Fúlàní tí wọ́n bá wà láàrin ìlú àwọn pàápàá, wọn ò ní sùn dáadáa látìgbà náà lọ o. Ìjayà ohun tó lè ṣẹlẹ̀ àti irú ohun tó ti ṣẹlẹ̀ nílùú Ìgbọ̀ngàn níjọ́sí tó jẹ́ sẹ́ríkì àwọn Fúlàní ìlú náà kò tó ẹni tí wọ̀lú ọ̀hún wá mọ́, ló jẹ́ kí àwọn aṣáájú Fúlàní náà tẹpẹlẹ mọ́ wíwá àwọn èèyàn tí wọ́n jí gbé yìí, tí wọ́n sì mọ ibi tí wọ́n wà láti yanjú ọ̀rọ̀ náà. Bóyá wọ́n sanwó fáwọn Fúlàní ajínigbé ni o, àbí wọn ò sanwó fún wọn o, kò sẹ́ni tó tì í lè sọ. Àwọn aṣáájú Fúlàní yìí nìkan ni wọ́n lè sọ bí àwọn ti ṣe àti bí àwọn èèyàn tí wọ́n jí gbé wọ̀nyí ti ṣe jáde. Ohun tó sì ń fa ìdààmú nínú ìjọba Makinde gan rèé, nítorí àwọn tí wọ́n jí gbé tí wọ́n ní wọ́n fi sílẹ̀ yìí kò tí ì sọ pé ọ̀rọ̀ náà kì í ṣe bẹ́ẹ̀. Àwọn aṣáájú ìlú Ìgbòho tọ́rọ̀ náà ṣojú wọn kò tí ì ní bẹ́ẹ̀ kọ́. Àwọn aṣáájú Fúlàní tí wọ́n yọ nínú fídíò tí Ìgbòho ṣe pẹ̀lú wọn lọ́jọ́ Sátidé kò ní àwọn kò mọ kinní kan nípa ẹ̀. Ìyẹn làwọn kọ̀ọ̀kan nínú ìjọba náà ṣe ń sọ pé kò sí ohun tó burú bí wọ́n bá pe Sunday Ìgbòho. Kì í ṣe pé ọ̀rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ o, àwọn ọlọ́pàá yóò sì ti gbìyànjú tiwọn, àmọ́ pẹ̀lú gbogbo oríṣiríṣi tó wà lọ́wọ́ àwọn agbófinró yìí, kò jọ pé ti ìlú Ìgbòho yìí múmú láyà wọn. Bí kò sì jẹ́ èyí tó ṣẹlẹ̀ lánàá yìí, mélòó làwọn ìlú àdúgbò náà tí wọ́n ń jí àwọn èèyàn gbé lójoojúmọ́, tí wọ́n sì ń gbowó lọ́wọ́ wọn, tí kò sì sí ohun tí ẹnikẹ́ni rí ṣe sí i. Àwọn èèyàn wá ń sọ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o kì í ṣe ọ̀rọ̀ agídí o tàbí ọ̀rọ̀ ìkórìíra ẹni. Tó bá jẹ́ ó ṣeé ṣe fún Ìgbòho láti ṣe kinní kan sí ọ̀rọ̀ ètò ààbò tó dàrú mọ́ àwọn agbófinró wa lọ́wọ́ yìí, kò sí ohun tí wọn kò ṣe lè jọ ṣiṣẹ́ pọ̀ kí wọ́n bẹ̀ẹ́ níṣẹ́ torí ọmọ ìgboro lòun. Bí wọ́n bá sì dán wò tí agbára òun náà kò bá ká, kálukú yóò mọ ibi tí wọn yóò tún dojú ọ̀rọ̀ náà kọ. Àwọn èèyàn tó ń fẹ́ kí Ìgbòho àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣiṣẹ́ pọ̀ yìí ní ọ̀rọ̀ náà di méjì báyìí, pé nígbà tí wọ́n jí àbúrò mínísítà àtijọ́ Adébáyọ̀ Adélabú gbé níjọ́sí, bí Ìgbòho ṣe wà nínú àwọn tó ṣètò ìrànlọ́wọ́ tí wọ́n fi rí olóró mú rèé, tó sì jẹ́ mímú tí wọ́n mú olóró ló yanjú ohun gbogbo fún wọn. Àmọ́ àwọn ọlọ́pàá kò dárúkọ Ìgbòho nígbà náà,
bẹ́ẹ̀ ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pàápàá yan kiri pé àwọn làwọn mú àwọn ajínigbé náà láì dárúkọ Ìgbòho sí i. èèyàn wá tí ì mọ̀ bóyá lẹ́yìn tí ìjọba Mákindé bá wádìí ọ̀rọ̀ yìí wò dáadáa tí wọ́n sì rí bó ti rí gan-an, tí wọ́n rí wípé lóòótọ́ ni wọ́n gba àwọn tí wọ́n jí gbé yìí náà sílẹ̀, tí wọ́n sì rí òkú aláboyún tí wọ́n pa tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn yóò gbà láti ṣiṣẹ́ pẹ̀lú Ìgbòho. ohun tó sá fa fàmífà ọ́ báyìí ni pé àwọn kan ń fẹ́ kíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gba Ìgbòho láàyè kó bá àwọn ṣiṣẹ́. àwọn kan nínú ìjọba náà títí dórí gómìnà fúnra ẹ̀ pàápàá kò sì fẹ́. wọn ò fẹ́ ohun tó jọmọ́ Ìgbòho. bẹ́ẹ̀ agbọ́n ló ń sẹ́ tí oyin ń sẹ́ yìí, ojú olóko ló sì wú kùlùbùkùlùbù yìí. àwọn èèyàn wà nígbèkùn, wọn kò jáde. bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ń sọ pé ọwọ́ ìjọba àpapọ̀ ní gbogbo eléyìí wà, bẹ́ẹ̀ níjọba àpapọ̀ ń sọ pé iṣẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni. àwọn tí wọ́n sì jí kó wà nígbèkùn nínú igbó níbẹ̀ láì tí ì jáde. ohun tí àwọn kan ṣe ń bínú pé àwa la ní ọkọ́ nílé tí à ń fọwọ́ kómi rèé, tí àwọn míín sì ń takú pé gbogbo ohun tí wọ́n ń rí yìí ṣàkàmàǹjé ni, Ìgbòho ń lo bóbò fún wọn ni. àmọ́ gan ni àfijìlà Haúsá wí o, ogun téèyàn kò bá dánwò kò lè sọ pé ó jẹ́ tàbí kò jẹ́. ọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò yìí ti kúrò lóhun tí à ń ṣe àríyànjiyàn lé lórí. ó ti débi tí ẹni tó bá léwé kó já, ẹni tó bá légbò kó sá á. bí bẹ́ẹ̀ kọ́, àìmẹtẹ́mẹ̀rọ lè jẹ́ kí ọmọ ìyá mẹ́fà kú sóko ẹgbẹ̀fà nígbà tí wọ́n bá yá ẹgbẹ̀fà níbì kan láti sìnkú bàbá wọn, tí gbogbo wọn wá kọrí síbẹ̀ tí wọ́n ń sin gbà. kàkà kí wọ́n fa ẹnìkan sílẹ̀ péré kí ìyẹn máa ṣiṣẹ́ nínú oko ọgbà níbẹ̀, kí àwọn márùn tó kù bọ́ síta kí wọ́n sì ṣiṣẹ́ láti gba ọmọ ìyá wọn jáde. kò tí ì sẹ́ni tó mọ ohun tí ìjọba Mákindé yóò ṣe báyìí, àmọ́ gbogbo ayé ló ń retí wọn o. Ọláìwọlá Alága ló ń ṣe àkọsílẹ̀ ohun tó ṣẹlẹ̀ ní ìlú Ìgbòho lónìí ọjọ́ Àìkú Sunday ọjọ́ 21 oṣù kẹfà ọdún 2026 fún Ibùdó Àgbáyé fún Àṣà àtìṣe Yorùbá World Center nínú ọgbà Yunifásítì Ìbàdàn. a kú ìsinmi ọjọ́ ọ̀sẹ̀ òní òun.